ọwọ́ ọlọ́pàá tẹ ọ̀daràn méjì tó ṣekú pa kábíyèsí nípínlẹ̀ Ebonyi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ti sọ pé àwọn ajínigbé tó jí bàbá igbákejì gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ náà, Kelechi Igwe, ti dá ẹ̀mí rẹ̀ légbodò báyìí. Ẹni tí wọ́n pa ọ̀hún, Francis Igwe, ló jẹ́ kábíyèsí Ndufo Alike níjọba ìbílẹ̀ Nko nípìnlẹ̀ náà kó tó di pé ó filẹ̀ ṣaṣọ bora. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ṣe sọ, ọjọ́ kìíní oṣù kẹta ọdún yìí ni wọ́n jí ọba aláyélúwà náà gbé lásìkò tó ń lọ sí ṣọ́ọ̀ṣì. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún ṣe sọ, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Joshua Okando, ní lẹ́sẹ̀kẹsẹ̀ táwọn gba ìròyìn ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ ìtọpinpin láti lè dóòlà ẹni tí wọ́n jí gbé náà. Lásìkò ìtọpinpin ní ọwọ́ tẹ méjì lára àwọn afurasí ajínigbé náà, tí wọ́n sì jẹ́wọ́ lásìkò ìwádìí àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò pé àwọn ti pa ọba náà ní ọjọ́ kejì oṣù kẹta ọdún yìí. Lẹ́yìn èyí ni wọ́n ṣe àtọ̀nà àwọn ọlọ́pàá lọ síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti lọ gbé òkú kábíyèsí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé báwọn ṣe ń súnmọ́ ibùba àwọn ajínigbé ọ̀hún ni wọ́n ṣínà ìbọn bolẹ̀, ṣùgbọ́n àwọn ọlọ́pàá padà borí wọn tí wọ́n sì tún fòfin gbé àwọn méje, eléyìí tó mú kí wọ́n di 9 ní àkóló àwọn ọlọ́pàá. Bákan náà ló ní àwọn yóò fojú wọn ba ilé-ẹjọ́ ní kété tí ìwádìí bá parí.